ìbí o, ó sọjọ́ ìbí o, Olúwatósìn ó sọjọ́ ìbí o, ó sọjọ́ ìbí o, ó sọjọ́ ìbí o, Olúwatósìn ó sọjọ́ ìbí o. Ojúmọ́mọ́ mo gbọ́ pòròpòròdó ọ̀gẹ̀jọ́ kan mo gbọ́ wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ kọ̀kọ̀ṣọ̀ mo gbọ́ ṣìrìnkúṣì wọ́n ń dékun mẹ́ja. mo béèrè kàn ó dájú mo ní ta ló lọ́jọ́ ìbí ta ló lọ́jọ́ ọpẹ́. wọ́n ládémọ́lá Olúwatósìn ọmọ ọlọ́fìn túyì ni lọ́lọ́ Olódùmarè kó o pẹ́ láyé lágbára Olúwa ìwọ onídùúgbàdì ẹ̀sẹ̀. Adémọ́lá o adétòdé ló sọ ọ́ dọ́ba Olúwa ló Tósìn nínú ayé rẹ̀ òun ló fi wá gbẹ́gbẹ́ ọpẹ́. Adémọ́lá sóòjì lẹ́yìn sóòjì re ilé ọlọ́jọ́ ìbí ọmọ tó kí pọ́pọ́ bí ọbẹ̀ tápà nísàlẹ̀ kù. agbọ́bẹ́kọ rẹ̀ mi ọ̀rẹ́ ẹni obìnrin kò lọ́nà tí ò lè lọ ó ní bẹ́ẹ̀ yóò bá jáyẹ ni a sì jẹ́ máa jọ́ìsì ńlẹ́ o gègèlè tètè wọlé ìgbídègbí ìgbà àwọn tí wọlé àwọn dáhùn lọ́dọ̀ Olódùmarè kó o pẹ́ láyé kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ kó o dàgbà bí ara òwúrọ̀. mo mọ ọjọ́ àwọn bí ọjọ́ amọ́lẹ̀ gbàgbé ló jẹ́ ká tó dàgbálẹ̀ kó tó dọmọ kó tó doyún kó sùn mẹ́sàn-án tó pé ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀ ọjọ́ bàbá sáré kíjokíjo ọjọ́ ẹbí òní mú mi wọ́n gbẹ́gbẹ́ ọmọ tó ti kí gbogbo ayé tó tura ènìyàn tó láròjinlẹ̀ ní dúpẹ́ ọjọ́ ìbí ẹni mọ̀rí olúlọ́mọ tó lúwa ṣe ilé ọlọ́jọ́ ìbí ọmọ tó kí pọ́pọ́ bí ọbẹ̀ tápà nísàlẹ̀ kù. Adémọ́lá dára lókùnrin ẹ̀gàn ni ó fi wájú dára tán ó fẹ̀yìn sẹ́wà tán ó wá fi gbogbo adára bí egbin ẹwà ramọ̀dà yìí lọ́múlẹ̀ rẹ̀ wù mí inú rẹ̀ tó ní ló múlẹ̀ yíyá mi lára lọ ìdí ọlọ́jọ́ ìbí ọkùnrin wàyàgbàrà bí ẹni wá wẹkùn lẹ̀ bí bá lọ ní àbẹ̀ òun mọ̀mọ́lé bàbá tó bí ọlọ́mọ ìta ògbólú níṣẹ́ lé bàbá rẹ̀ ilé ọlọ́jọ́ ìbí kó o pẹ́ bí olúpápá ti pẹ́ kó o gbó bí olúgbówó ti gbó kó o dàgbà bí àwọn àgbà kan títí tí wọ́n dàgbà títí tí wọ́n fọmọ owó sóòdì ọrùn ọmọ owó wa jẹjẹjẹ ó dọkiri lágbẹ́ Olúwa ìwọ onílùgbàdì ẹ̀sìn. àgbẹ̀tí gbére pàdé olókun ebi ò ní kọ́mọ gbére pàdé olókun àlùkò tí gbére pàdé ọlọ́sà wọn ò ní kọ́mọ gbére pàdé ọlọ́sà ṣùgbọ́n kí wọ́n gbé pàdé wọ lọ́lá nábì yìí sálálá Jésù olùgbàlà òjò kò rọ̀ kó pàdé ìkórí ọmọ aráyò ní paná fàájì wọ ikú ní kékeré àkàlàmọ̀gbò ikúrèwé o ò ní lùgbàdì ẹ̀sìn láyé bí lágbẹ́ Olúwa o ò ní kú lọ́dọ̀ kó o pálọ̀ kọ́ni kẹ́sẹ̀ kó o dàgbà bí ará òwúrọ̀. ayò bó o bá wá gbọ́ mi ní tantan olólùfẹ́ ní àtàtà your darling your sweetie your chikandi gangan Victoria ọ̀rẹ́ mi àwẹ̀ ló ní kí ọ ó ní kó o gbọ́ bí olúgbogbo ti gbó kó o dàgbà bí ará òwúrọ̀. jẹ́ ń fèbò tèmi tó mọ̀ lọ jàre more money in your account wọ́n káyọ̀ garaji ó jàre happy birthday to you happy birthday to you happy birthday to you Tósìn happy birthday